Today we'll be talking about temperament in Yorùbá language. Lónìí a máa sọ̀rọ̀ nípa àwọn ìhùwàsí, àwọn ìwà tí àwọn ènìyàn ní. Èyí máa jẹ́ kí a mọ irú àwọn ènìyàn tí à ń bá rìn àti wípé a jẹ́ kí a gbé ní ìrẹ́pọ̀ pẹ̀lú àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ìhùwàsí jẹ́ mẹ́rin, ṣùgbọ́n lónìí a máa sọ̀rọ̀ nípa ọ̀kan nínú wọn tí ó jẹ́ ọlọ́yàyà. Ọlọ́yàyà, that's the sanguine. Ohun àkọ́kọ́ tí a sọ nípa àwọn ọlọ́yàyà ni wípé wọ́n máa ń yá mọ́ ènìyàn, wọ́n máa ń rẹ́rìn ní gbogbo ìgbà, wọ́n máa ń mú orí ènìyàn yá bí Ọlọ́run ṣe dá wọn nìyí. Ní ọ̀pọ̀ ìgbà àwọn ènìyàn máa rò wípé arákùnrin yìí ṣé kò ní rònú ni? A máa wò pé arábìnrin yìí ṣé kò ní rònú ni? Kí ló dé tí wọ́n ń rẹ́rìn báyìí? Bí Ọlọ́run ṣe dá wọn nìyẹn. Wọ́n fẹ́ràn kí wọ́n máa rẹ́rìn, kí wọ́n máa dẹ́rìn pa ènìyàn, kí wọ́n sì máa mú orí ènìyàn yá. Ohun kejì tí a ó sọ nípa wọn ni pé wọ́n fẹ́ràn kí wọ́n máa tòjọ́. Wọ́n máa ń tu ẹjọ́ gidi gan ni. Tí wọ́n bá ti ń sọ̀rọ̀, wọ́n fẹ́ràn kí wọ́n máa fi ọwọ́ tọ́ ẹni tí wọ́n ń bá sọ̀rọ̀. Wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa fọwọ́ tọ́ ẹni tí wọ́n ń bá sọ̀rọ̀. Wọ́n fẹ́ràn fàájì gidi gan ni. Wọ́n fẹ́ràn kí wọ́n máa ṣàyé, kí wọ́n máa ṣe fàájì, kí wọ́n máa gbádùn. Wọn ò fẹ́ràn kí wọ́n wà nínú ilé, kí wọ́n má ṣe nǹkan. Wọ́n fẹ́ràn kí wọ́n jáde, kí wọ́n ṣe fàájì, kí wọ́n gbádùn ara wọn. Gbogbo ibi tí wọ́n bá dé wọn kì í tijú. Ìtìjú ò sí lọ́rọ̀ wọn rárá. Ibikíbi tí wọ́n bá dé, wọ́n yá mọ́ ènìyàn, wọ́n bá àwọn ènìyàn sọ̀rọ̀, wọn kì í tijú rárá. Wọ́n fẹ́ràn kí wọ́n máa sín àwọn ènìyàn jẹ, kí wọ́n máa ṣe bí àwọn ènìyàn ṣe ń ṣe, kí wọ́n máa sín wọn jẹ láti fi pa àwọn ènìyàn lẹ́rìn-ín. Wọ́n mọ̀ bí a ti ń polówó ọjà. Tí wọ́n bá ń polówó ọjà, ẹni tí ò fẹ́ ra ọjà tí wọ́n ń polówó, tí ó bá rí bí wọ́n ṣe ń sọ̀rọ̀, ẹni náà á rà. Àwọn tún jẹ́ ẹni tí ó jẹ́ pé wọ́n máa ń tètè rẹ́rìn-ín. Bí wọ́n dẹ̀ ṣe lè tètè rẹ́rìn-ín sí ni wọ́n tún lè tètè sunkún sí. A lè rí kí ó máa rẹ́rìn-ín nísìnyí, ṣùgbọ́n tí ó bá tún yà àtúrí wọ́n tún ń sunkún, a máa wò pé kí ló ṣe? Ó ti ń ṣe bọ́ ẹni tí mo rí tó ń rẹ́rìn-ín nísìnyí leléyìí. Ó tún sunkún ni, kí ló ṣe? Ó rọ̀ wọ́n lọ́rùn. Wọ́n lè sunkún, nǹkan lè ṣe wọ́n kán bẹ̀rẹ̀ sí ní sunkún, nǹkan lè ṣe wọ́n kán bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Ẹ lè rí pé ẹni tí ẹ rí tó ń rẹ́rìn nísìnyí, ó dẹ̀ ti ń sunkún, ó rọ̀ wọ́n lọ́rùn gidi gan ni. Àwọn ọlọ́yàyà yìí a lè tètè yí wọn lọ́kàn padà. Tí wọ́n bá ní wọn ò ní ṣe nǹkan, tí wọ́n ti sọ pé kíní yìí mi ò ní ṣe, tí a bá rí ẹni tí ó tún lọ bá wọn, tí ó gbà wọ́n níyànjú pé kíní yìí dára o ò dẹ̀ ṣe wò, wọ́n á yí ọkàn wọn padà, wọ́n á dẹ̀ ṣe. Tẹ́lẹ̀ wọ́n ti sọ fún ara wọn pé wọn ò ní ṣe o, ṣùgbọ́n tí a bá ti rí ẹni tí ó gbà wọ́n níyànjú, wọ́n á yí ọkàn padà. Wọ́n máa ń tètè yí ọkàn padà lórí nǹkan. Wọ́n máa ń tètè bẹ̀bẹ̀. Tí wọ́n bá ṣẹ̀ ènìyàn, wọ́n á tètè bẹ̀ pé má bínú o, má bínú ohun tí mo ṣe o, má bínú ohun tí mo ṣe. Nígbà mìíràn gan wọ́n á ti bẹ̀bẹ̀ tán kí wọ́n tó wò pé kí ni mo ṣe fún gan tí mo fi ń bẹ̀, kí ló ṣẹlẹ̀ tí mo fi bẹ̀. Ṣùgbọ́n wọ́n ti bẹ̀ torí pé ara ìhùwàsí wọn ni, bí Ọlọ́run ṣe dá wọn nìyí. Tí wọ́n bá ṣẹ̀ àbí tí wọ́n bá ṣẹ̀ wọ́n, tàbí tó bá lóhun tí wọ́n ṣe síyàn tí wọ́n rí pé ohun tí wọ́n ṣe yóò dára, tàbí tí wọ́n rí pé ẹni náà ń bínú, wọ́n á tètè bẹ̀, wọ́n á ní kó má bínú. Àwọn ọlọ́yàyà wọ́n máa ń sọ àsọjù, wọ́n máa ń sọ àsọdùn, wọ́n máa ń bù mọ́ nǹkan tí wọ́n ń sọ. Wọ́n máa ń sọ lásọjù tó jẹ́ wípé wọ́n lè sọ pé àwọn rí ẹ̀fọn tí ó tóbi bí erin. Wọ́n lè sọ pé àwọn rí ẹ̀fọn tó tóbi bí eku, àbí kán ní àwọn rí ẹ̀fọn tó tóbi bí kìnìún. Wọ́n máa ń sọ àsọjù ọ̀rọ̀ ó wà lọ́rọ̀ wọn. Àwọn ọlọ́yàyà wọ́n máa ń fẹ́ràn kí wọ́n máa fún ènìyàn, wọn ò láhun rárá. Wọ́n máa ń fẹ́ràn kí wọ́n máa fún ènìyàn. Ènìyàn lè parọ́ gbowó lọ́wọ́ wọn, ènìyàn lè parọ́ gbà nǹkan lọ́wọ́ wọn. Wọn ò rò ó pé wọn ò ní fún, wọ́n á fún ẹni náà ní ohun tí ẹni náà fẹ́. Wọ́n máa ń fún ènìyàn ní nǹkan, wọn ò láhun rárá. Àwọn ọlọ́yàyà yìí wọ́n máa ń dá àwọn ènìyàn lára yá. Púpọ̀ nínú wọn, wọ́n máa ń fi wọ́n ṣe alága ètò. Wọ́n á dá àwọn èèyàn lára yá, wọ́n á pa àwọn ènìyàn lẹ́rìn-ín. Àwọn ọlọ́yàyà yìí wọ́n ní ìgboyà pé ọjọ́ ọ̀la yóò dára. Wọ́n máa sọ fún àwọn ènìyàn pé ọjọ́ ọ̀la yóò dára. Tí àwọn ènìyàn bá ní ohun tí wọ́n ń ṣe tí wọ́n rò pé kò ṣeé ṣe, ọlọ́yàyà sọ pé kíní yìí ó á ṣe é ṣe. Wọ́n ní ìgboyà nípa ọjọ́ iwájú, pé ọjọ́ iwájú á dára, pé ọjọ́ ọ̀la wọn ó máa dára. Ní ọ̀sẹ̀ yìí a sọ̀rọ̀ nípa àwọn ohun tó dára nípa àwọn ọlọ́yàyà. Tí ó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa sọ̀rọ̀ nípa àwọn ìwà tí wọ́n ń hù tí kò dára, tí kò móríyá. Ẹ má gbàgbé o kí ẹ subscribe, kí ẹ fẹ́ràn tí à ń ṣe níbí, kí ẹ dẹ̀ pé àwọn ènìyàn láti darapọ̀ mọ́ wa. Ẹ ṣeun gidi gan ni.